kí yín ẹ̀yin èèyàn wa gbogbo ibi tí bá ti ń wò mí èmi ò kí ń ṣe immigration consultant o bákan náà dẹ̀ rè èmi ò kí ń gbowó visa lọ́wọ́ ẹnikẹ́ni láti wá sí ìlú òyìnbó gbogbo ohun tẹ́ bá gbọ́ tèmi bá sọ nípa nǹkan tí èmi kà ní àti nǹkan tó ṣe pé ìwòye ti tèmi ni so kì í ṣe dandan kẹ́ tẹ̀lé the first video tí mo ṣe lórí NPMP Manitoba Provincial Nominee Program ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní kí n ṣe the concluding part so concluding part yẹn òun lè mú dẹ̀ ṣàlàyé fún yín pé nǹkan mẹ́ta ló ṣe kókó tí ẹ bá máa wà eligible fún program yẹn àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé ẹ ní láti jẹ́ èèyàn tó ti kọ́ IELTS yín èkejì ni wípé work experience yín minimum of 2 years ni ẹlẹ́kẹta ni pé láti ní nǹkan tó ń pè ní Manitoba connection bóyá ẹni family ní Manitoba àbí ẹnà rẹ̀ ní Manitoba ẹ like share kẹwò òní bíbá. So this is the second part of the first video tí mo ṣe now tí ẹ bá log in because mo máa fast gan intermary lele so personal information yín nǹkan mẹ́ta ló nílò or nǹkan méjì ló nílò for now lọ́wọ́ yín personal information yín ẹ wò dáadáa personal information yín àti more information nǹkan tó fẹ́ rí nìyẹn forms and documents ẹ need ẹ̀ ń sìn tán bá fún yín ní ITA ìgbà yẹn lá máa tó ní kẹ́ lọ submit ẹ̀ so ẹ need ẹ̀ so èmi ti feel ẹ̀ kí n lè tètè sáré so that within the 10 minutes tí mo ní màá lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe ẹ wo gbogbo nǹkan tán kọ síbí báyìí family name yín orúkọ bàbá yín àwọn orúkọ tẹ́ ń jẹ́ giving names yín birth date yín ẹ má fọwọ́ kọ birth date ẹ wo kíní rẹ́ẹ̀dì ẹ tẹ kíní rẹ́ẹ̀dì tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ẹ ṣe ti rí kíní rẹ́ẹ̀dì ní kẹtẹ ẹ bá tẹ rẹ́ẹ̀dì ní tó máa ṣe fún yín ni pé tẹ bá tẹ rẹ́ẹ̀dì ṣe ti rí nǹkan tó gbé bọ́ọ̀tà ń sè á gbé year ṣe ti rí year àti month dẹ́ẹ̀dẹ́ wàá mú ọjọ́ tẹ bá fẹ́ mú nù bẹ̀ so bó ṣe rí nìyẹn year lélẹ̀ month lélẹ̀ dẹ́ẹ̀ mú ọjọ́ tẹ bá fẹ́ mú because tẹ bá fọwọ́ tẹ̀ ó lè wà a little bit difficult fún yín then ó béèrè ìlú yín àbí ní àlèmí tẹ̀ sí bíbá ó béèrè pé family members mélòó ló fẹ́ tẹ̀lé yín wá sí Manitoba ọkọ àtìyàwó àtọmọ méjì mẹ́rin nìyẹn ó ní language wo lẹ fẹ́ kí NPMP máa fi communicate pẹ̀lú yín bóyá English ni bóyá French ni English lèmi tẹ̀ sí bíbá ẹ tẹ save lẹ́rí tẹ bá ti tẹ save yẹn ẹ lọ sọ́wọ́ ọ̀tún yín ẹ drag ẹ lọ sọ́wọ́ ọ̀tún ẹ rí next ẹ tẹ next ok ó ti béèrè fún more information sí kíákíá ká tètè lọ ẹ jẹ́ kí n àwọn question nǹkan ó ní àfi your spouse ó ní ṣé wọ́n ti refuse yín ṣé IRCC ti refuse yín rí àbí wọ́n ti fún yín ní nǹkan tó ń pè ní inadmissibility rí for misrepresentation ẹni tí ò bá ti gbà rí kó kọ no ìwọ tó bá ti gbà kọ yes sí má parọ́ o ó ní have you ever been removed from Canada ẹ kọ no sí if you have not been removed ìwọ náà má remove kọ yes have you received an invitation to apply under a strategic initiative ó ní program kan tí wọ́n ṣe ní Manitoba tán fi mú àwọn èèyàn náà òun ló ń pè ní strategic initiative program àwọn fúnra wọn náà máa ń send invitation yẹn sí àwọn èèyàn tán fẹ́ mú so wọ́n ní criteria tán máa fi mú wọn but for this tó o bá ti gbà rí then the thing is your answer is going to be no because tẹ́ bá ti gbà rí is how do they say it now is direct to PR so wọ́n máa fún yín ní ITA so since then feel kìíní ìtumọ̀ ní wípé ẹ̀ ti gbà yẹn rí then the next thing ni pé ó ní I'm not currently working in Manitoba but I have a former you are not currently working níṣẹ́ Manitoba so no ló máa jẹ́ answer yín ó ní ṣe ní active express entry profile tẹ submit in the last 12 months pẹ̀lú àwọn IRCC ìwọ tó bá ní tẹ yes ìwọ tó bá ní tẹ no ìyẹn express entry ni o ó ní what is your highest level of education ẹ tẹ kíní ẹ rí gbogbo ẹ̀ ń bẹ̀ so ní 2 years post secondary certificate 3 or more years òun làwọn tó ní BSc tán ní masters they are 3 or more years àwọn tó ní HND is 3 or more years ni wọ́n ṣe rí 2 year post secondary òun làwọn OND tán ní OND ni wọ́n yẹn then tó bá dẹ̀ yẹ pé formal trade ni bóyá àwọn tó ń ṣe test certificate irú àwọn tó ń ṣe oníṣẹ́ ọwọ́ ẹ tẹ̀ sí àwọn tó bá ní less than 1 year ẹ tẹ̀ sí tó bá dẹ̀ jẹ́ pé 2 years tó bá jẹ́ 1 year post secondary certificate lẹ ní bọ̀ èmi ò rò pàwọ́ máa ń ṣe yẹn Nàìjíríà so 2 years OND or HND ni eléyìí tẹ́ bá níbẹ̀ BSc ní 3 or more HND only 3 or more 2 year only OND ẹ tẹ̀ síbẹ̀
Then ó béèrè ó ní how many years of full-time work experience do you have in the past 5 years? 2 years. Reason ni pé tẹ́ bá tẹ kíní again ẹ rí ń sè pé 1 less than 1 1 2 3 4 5. So work experience tẹ́ bá ní ọdún tẹ́ bá fi ṣiṣẹ́ ẹ tẹ̀ sí. Wọ́n mi sọ fún yín pé tí ẹ bá tẹ less than 2 years síbẹ̀ tẹ́ bá tẹ less than 2 years síbẹ̀ ẹ ní rí point kankan gbà under work experience. So ẹni tó bá ní 2 years nǹkan ló lè rí point, but tí ọjọ́ orí yín bá kéré ó ṣeé ṣe kẹ́ cover ń bẹ̀. Ọ̀tẹ̀ bá score dáadáa ní IELTS yín ó ṣeé ṣe kẹ́ fi yẹn cover. So ẹ má parọ́ fún wọn, but from 2 or more years only. So select all connections to Manitoba. Only connection will any a close relative who is a permanent resident. Tẹ́ bá níyẹn ẹ sún sọ́wọ́ ọ̀tún ẹ ti rí kíní yẹn ẹ tì kẹ̀ òun rèé bíbá ẹ tẹ́ kíní báyìí ṣé ti rí òun nìyẹn. Then tó bá jẹ́ wípé previous work experience ni tẹ́ ti ṣiṣẹ́ Manitoba rí less than 6 months ẹ tẹ̀ ẹ tún drag ẹ lọ. Completed post-secondary education of 2 years bóyá ẹ wá kàwé ńgbà kan Manitoba ṣùgbọ́n nísìn ẹ fẹ́ gba permanent resident through the provincial nominee program ẹ̀sùn lọ́wọ́ ọ̀tún ilé tó bá jẹ́ titi yín. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ ni pé a friend in Manitoba who is a permanent resident, ọ̀rẹ́ tẹ́ bá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ permanent resident citizen of Canada tí ò support èèyàn presently, that is support yẹn ni wípé kò sẹ́ni tó gbéwèé wọlé tó ń support yín sí tó ṣe pé kò ní support kankan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó lè support yín. Support mo ń sọ ni pé nígbà tí wọ́n bá fún yín ní ITA ìgbà yẹn lọ́n tó lẹ máa fill orúkọ onítàn tó máa support yín, uniform tó máa fill fún yín gbà yẹn. So ìgbà yẹn ló tún máa kan onítàn. For now ẹ need any documentation láti submit nsìn. Then orí IELTS ládé IELTS yín ẹ tẹ̀ sí. Enter your test identification number ó máa ń wà lórí certificate IELTS yín ẹ tẹ̀ sí. Ọjọ́ wo lẹ kọ test yẹn ẹ tẹ̀ sí. Do you have official test result indicating that you have proficiency in Canada second of ìyẹn French là ń sọ yẹn? Tẹ́ bá tẹ yes nsìn tẹ́ bá drop ẹ̀ drop ẹ̀ ṣe ti rí information yẹn láti fi ṣe. But for the fact that wípé èmi ò ní French èmi tẹ no, so kò ní gbé yẹn jáde. Ó ní destination wo ni mo ń lọ. What is your destination in Manitoba? Ẹ tẹ kíní tẹ́ bá tẹ kíní ẹ rí gbogbo nǹkan tó wà gbogbo àwọn cities tó wà ní Manitoba abúlé nǹkan kan gbogbo ènìyàn ń bẹ̀ yẹn. Ó ní have you or your spouse ever visited or lived in another Canadian province? Ẹ sòótọ́ o. Ṣé ẹ ti gbé province mi rí? Tẹ́ bá ti gbé ẹ̀tẹ̀ yes tẹ́ bá dẹ̀ ti gbé ẹ̀tẹ̀ no. Have you or your spouse ever studied in another Canadian? Ṣé ẹ ti study ní province mi rí? Ẹ dá wọn lóhùn yes or no. Have you or your spouse ever worked in another Canadian province? Ṣé ẹ ti ṣiṣẹ́ rí ní province mi? Yes or no. Ẹ dá wọn lóhùn. Tẹ́ bá parọ́ wọn máa mọ̀. Do you or your spouse have a close relative that is a permanent resident of Canada and usually and currently reside in another Canadian territory? Ṣé any family member tí ó ń gbé tí ò ń ṣe pé Manitoba bóyá Alberta bóyá Saskatchewan bóyá somewhere else mi ò mọ̀ bóyá Newfoundland and Labrador ló ń gbé wọ́n ní kẹ́ dá wọn lóhùn. Tẹ́ bá ní kò ní yọ point yín, but ẹ má sòótọ́ gangan ní problem. So ẹ tẹ no tẹ́ bá ní ẹ tẹ yes. Ó ní have you or your spouse ever applied to any provincial nominee program other than NPMP or a federal immigration program with an intended destination outside of Manitoba? Ṣé ẹ ti apply fún any program kankan rí tó ṣe wípé níbẹ̀ ẹ sọ fún wọn wípé kì í ṣe ní Manitoba lẹ fẹ́ gbé? Like for instance àwọn èèyàn tó ti ṣe bóyá Saskatchewan PMP, OIMP, Ontario kìíní kan bẹ́ẹ̀ tó ṣe lọ bẹ́ẹ̀ ẹ tẹ yes. Wẹ̀yìn tẹ̀ bá ṣe rí ẹ tẹ no, kò yín ò ṣe nǹkan kan. Enter the amount of liquid transferable settlement funds available to you. Fún ẹ̀yin 10,000 ẹ wò ń bíbẹ̀ ó wà ń bíbẹ̀. Tẹ́ bá tẹ red tó wà ń bíbẹ̀ ẹ rí information yẹn ṣe ti rí. 10,000 ní fẹ́yàn kan. Then fáwọn ọmọ ìyàwó 2,000 lẹ́ni kọ̀ọ̀kan. Wọn ò gba owó yẹn lọ́wọ́ yín sí o. Ẹ tẹ̀ sí ẹ tẹ̀ save kẹ́ move to next. Ẹ tẹ̀ save tẹ́ bá ti fi ṣe ẹ sún sọ́tún ẹ tẹ̀ next. Lẹ́yìn next yẹn nǹkan tó máa bèrè lọ́wọ́ yín forms and document ló máa bèrè lọ́wọ́ yín. Ṣé ẹ ti rí pé ẹ need the form? Ó ní ẹ jẹ́ kí n ṣe dáadáa kẹ́rì. Ṣẹ́rí ó ní no document is required. Ṣé the forms and document at the moment nìyẹn, but tán bá fún yín láìtì ó máa load àwọn document tẹ́ máa submit. Ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ bá submit sínú profile yín kíní yẹn lá máa sọ fún yín pé kẹ́ proof. Ìdí tẹ́ gbọ́dọ̀ parọ́ nìyẹn. Gbogbo tẹ́ bá ti sọ yes wọ́n ní kẹ́ proof yes yẹn. Tẹ́ bá tẹ no wọ́n máa ní kẹ́ proof no yẹn. So no document is required. Then the next thing tẹ́ máa ṣe ń sìn ni pé ẹ sùn lọ́wọ́ ọ̀tún again